Ọ̀dẹ́nìlọ jẹ́ balógun fún Olúyọ̀lé. Ìbálógun Olúyọ̀lé ní Ìbà. Olúyọ̀lé ní Ìbà. Ìbálógun òun ni Ọ̀dẹ́rìnlọ. Kákàǹfò ní Ìbà kò ní Ìbálógun. Kákàǹfò ní. Ẹ lọ wo ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ títí di ọdún 1838 tá a tún òfin ilẹ̀ Yorùbá ṣe bí wọ́n bá ń jẹ balógun bẹ̀ nílùú Ìwó bí wọ́n bá ń jẹ balógun bẹ̀ láwọn ìlú nílẹ̀ Yorùbá tí wọ́n bá ń jẹ balógun ṣé tó ń flag wa ní àbẹ̀wò network àbí flagging. Ká tiẹ̀ dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn amójú ẹ̀rọ láti iléeṣẹ́ Glo wọ́n pè wá níjẹta lónìí náà wọ́n tó ti